TopTech Aluminium and Multi-Services Global Ventures. Irede o. Osoro ni baba irin ojogbo ni baba kuma gbogbo yin te fe ise aluminium to je quality lawon bi aluminium roof aluminium window aluminium door aluminium wardrobe aluminium show glass to fi mo stainless railings ati bebe lo odo TopTech Aluminium ni e ma lo tarata e wa gbo o ni le ise TopTech Aluminium Works ni kan ko ni won se o won tale won rale won tale won rale gbogbo yin te ni properties te fe ta te de fe bo sowo gbaju e ateyin te fe ko ile lati pile dopin te wa eni ti o ba yin moju to ise won ni properties management and site supervision gbogbo materials te fe fi ole to je ojulowo to fi ma awon osise ti o ba yin ko ti won ja fafa pelu iriri ile ise TopTech ma pese gbogbo e fun yin pelu irorun eyan to moju ogun ni ejo pa bi ni re o e pe alase atoludari ile ise TopTech tabi ke WhatsApp won pelu 0706047748 tabi 0705240519 TopTech Aluminium and Multi Services Global Ventures ati gbo nipa yin o odo yin la bo.